ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló kú sínú marriage torí nǹkan táyà sùn. ẹlòmíà nítorí ọmọ ni. bẹ́ẹ̀ dẹ̀ lẹ́lòmíà lóhùn fẹ́ máa lọ́kọ kiri. kó má lọ jẹ̀gún ìdílé. ẹlòmíì ya etí fọ́kọ méjì fọ́kọ mẹ́ta tẹ́lẹ̀. lòun náà ṣe fẹ́ kúrò ní marriage gbẹ̀mígbẹ̀mí. ẹlòmíì ò fẹ́ dọ́jú tà àwọn bí ẹ torí kó má bàa dálé mọṣú sílé wọn. ẹlòmíì ò ní ìyá kò ní bàbá tó fẹ́ lọ sábà. ọ̀dọ̀ ẹ̀gbọ́n tó ti yẹ kó forí pamọ́ sí yẹn náà lóhùn lè gbà sílé. tó bá ti di pé nìyẹn kú tọrọ tí ò fẹ́ ká ewì náà láyé máa padà wá sọ kílẹ̀ tó kú ńbẹ̀ kílẹ̀ tó dúró síbẹ̀ bá tó ti di pé tí yàdá sí ẹ tó ti ń yọ ọbẹ̀ sẹ́ kílẹ̀ tó kú lọ́dọ̀ ẹ tó ti di pé ó fẹ́ pa ẹ́. ó ń ṣe bí ká máa lè fara da ìyá ilé ọkọ. ó ń ṣe bí pé ká ẹgbẹ́ kékeré ká wá sọ pa fẹ́ kúrò ní ọkọ wa. ṣùgbọ́n tó bá ti ń dogun níná tó ti ń dogun gbájúgbà mú tètè gbé báàgì eré. ẹ̀yin tèmi ẹ má gbàgbé láti like láti share opinion yín ní comment section. Màá máa fi yín lẹ̀ pẹ̀lú orin yìí. Ó dàbọ̀.